bá a bá rìnrìn ká sọ pa àrírìn. kò mọ̀ mo mọ̀ èmi fúnra mi mọ̀ pánú ni mo rí gbà. mo mọ̀ èmi fúnra mi mọ̀ pánú ni mo rí gbà. Mr. Juwon, how are you? I'm fine. Kí ló kọ yín? Ẹ bá mi dá ọkọ yín fáwọn ará ilé. Orúkọ mi ni Juwon Delight. Juwon Delight. His name is Zion. Oh God. Above other names, His name is Jesus. His name is Lord. His name is Allah. above other names. Allah. His name is Jesus. His name is Lord. bá a bá rìnrìn ká sọ pa àrírìn.